òrìṣà kan gbòógì nínú àwọn ọ̀kànlénírínwó irúnmalẹ̀ tó wà nílé ayé tán kópa takuntakun kí gbogbo wọn tó padà sóde ọ̀run kan tó di ẹni òrìṣà dà tá fi ń pè wọ́n lóòṣà. Ògún jẹ́ alákíkanjú òòṣà, ó sì jẹ́ onílànà. Kò sí ìgbà kan tí ó máa jẹ́ pé bí àárọ̀ kùtù tẹ́ ẹ máa sí pé ẹ bá Ògún ó máa ti lọ sẹ́nu iṣẹ́. Kò dẹ̀ sí ọ̀nà tẹ́ ẹ fẹ́ là tàbí iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe tí ẹ̀ ní bá ọwọ́ Ògún ń bẹ̀. Di sísìnyí bí a ṣe ń wí, a fẹ́ roko ni, a fẹ́ yẹ̀nà ni, kò sí iṣẹ́ tá a fẹ́ ṣe tó jẹ́ pé ọwọ́ Ògún la máa bá ń bẹ̀. Pàápàá nígbà tí àwọn ọ̀kànlénírínwó irúnmalẹ̀ tán fẹ́ wá sóde ìsàlú ayé, tí wọ́n wò pé ilé ayé táwọn ń lọ yìí àwọn ní àwọn nǹkan kan táwọn fẹ́ lọ gbé ṣe nínú odù mímọ́ ọ̀ṣẹ́ ìtura. Ògún ló nílànà. Kò sí ohun tí ẹ bá fẹ́ ṣe tí ò jógún ẹ bá ń bẹ̀. Iṣẹ́ àárọ̀, iṣẹ́ ọ̀sán, iṣẹ́ alẹ́, kò sí bí ẹ ṣe máa rìn tí ẹ̀ ní kan Ògún bẹ̀. Ohun kọ́rọ̀ àwọ̀ ẹ̀wí ládó, ọ̀rùn mú kọ̀ọ̀kan kọlẹ̀, àwọ̀ eṣíko. Alákàn ló ń bẹ lódò, ló ń là ká àgbá àyà pẹpẹ àwọ̀ odò olúwẹ̀rí. Àwọn iná dífá fún ọ̀kànlénírínmalẹ̀ tó ń bọ̀ lóde àjàláyé. Gbàtàn délé ayé, wọ́n la gbòòrò, wọ́n la igbó ọ̀pá, wọ́n la ọ̀nà tóóró tó tótù fẹ̀ ń bọ̀ wá. Bí wọ́n ṣe la gbòòrò tán la gbó ọ̀pá tán lànà tóóró tó tótù fẹ̀ bọ̀ wá, gbogbo àwọn irinṣẹ́ tó máa lò, gbogbo nǹkan tó máa lò ọwọ́ Ògún ni. Nígbà ìwáṣẹ̀ wọ́n là á tán fi tẹ̀dó. Gbàtàn ṣe láyé sọ̀tún tán ṣe sósì, wọ́n tó padà lọ b'Elédùmarè kó sì kù. Elédùmarè sì sọ fún wọn pé ọ̀nà báyìí ní kọ́tọ̀, ọ̀nà báyìí ní kọ́tọ̀. Ìwọ́n kó nǹkan tó fẹ́ fàyọ gẹ́gẹ́ bí iṣẹ́ Ògún níbẹ̀ ni pé wọ́n ṣe la gbòòrò tán la gbó ọ̀pá tán lànà tóóró tó tótù fẹ̀ bọ̀ wá. Ògún ló nílànà. Kó má má kẹ̀bẹ̀ o, lákàá ìjọ kó yé o, yé kó má kẹ̀bẹ̀ o. Ují máa já àkòdò mi náà gbọ́nù. Bẹ́ẹ̀ ni o bàbá. Ayé máa gbé ẹ lọ. Àṣẹ. Wọ́n kójá ọmọdé máa wúrọ̀ ágbó. Bẹ́ẹ̀ ni. Ẹ̀bẹ́ ni já. Ó já sí àṣẹ. Náà gbá lọ́hùn. Àṣẹ. Gbogbo wọ́n ò bá fọ́tẹ̀ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Ajá bá ń gbé. Àṣẹ. Èrè àbá ń gbé. Àṣẹ. Ojúmọ́ ni mọ́ kọjọ́ máa là. Bẹ́ẹ̀ ni. Lórí màá lá báyìí rọjò ké. Báwo bàbá. Máa láti owó, máa láti ọmọ, Àṣẹ. máa láti àlàáfíà, Àṣẹ. máa láti dédéré. Àṣẹ. Wọ́n ìjọ gbàrà wọ ìjọ náà mẹ́fì. Ògún awéré owó, akitipa málẹ̀, onílé kángun òde ọ̀run, olómi ńlé fẹ̀jẹ̀wẹ̀, òláṣọ ńlé fi mọ̀kímọ̀ bora. Àwọn yìí òrìṣà tí ń bura ẹ̀ṣán wọ̀nyí. Eyé wí o, ẹgbàrún gbà. Eyé wí o, ẹgbàrún gbà o. Bẹ́ẹ̀ ni pákó kó tó tèmi náà. Ó bá bá rẹ̀ ìfọ́jú ẹ̀fọ́ yẹn ń jẹ gbogbo oúnjẹ ni.
wẹ́rẹ́ ó jẹ̀rù wa dàbí ònìyàn kó máa pàtó kó máa dàgbà tó lè ní mo lórí ọmọ rẹ gédégbé ẹgbà yewé o ẹgbà rán àgbà ẹgbà yẹmẹwé o ẹgbà rán àgbà o. níbi iṣẹ́ ní eléyìí báyìí ó jẹ́ bá wọn bó ń jẹ́ bá wọn kó mẹ́rin òjúra ìṣètò wọn bá yé bà kó máa tóra wọn àtàjọ àlè bọ̀ kí èdè ìnẹ̀ aṣọ orí yóò gùn oyin wọn kó má jà dára wọn bọ́ ṣe ń pè kó ṣe máa jẹ́ o wọn bá ń fà kó máa tóra wọn kó máa fún lọ́wọ́ wọn kálúgbó nàgbà wọn gbó pẹ̀lẹ́ náà bàjẹ́ wọn máa fún pọ̀mọ́ náà náyà àti dá ìwà ń bẹ́ ìkànnì ìdààmú ọgbẹ́ ni kò bá dẹ̀ Ògún máa ń gba ẹmu, a máa ń fún ní obì, a máa ń fún lákòókò adìyẹ, a máa ń fún ní epo, a máa ń fún ní ẹ̀sùn iṣu, a dẹ̀ máa ń fún ní ajá, máa ń gbọtí, ìgbín, òrí, nǹkan tí ìgbín máa ń jẹ nìyẹn. Ilẹ̀ aláwọ̀ dúdú gbogbo àwọn ọ̀kànlénírínwó onúmalẹ̀ yìí ni wọ́n tẹ wá tí wọ́n sì ṣe wọn ní gbàgbé tó jẹ́ pé ó sì wà di sísìnyí ní àwọn nǹkan tí wọ́n ṣe sílẹ̀ tí a bá tọ̀ ní ọ̀nà wọn lẹ́yìn tí wọ́n lọ tí a bá sì fẹ́ pé ìgbésẹ̀ báyìí lòòṣà báyìí tí a fẹ́ kó bá wa gbé tí a bá tọ̀ tí a pè yóò sì dá lóhùn. Nínú odù mímọ́ Èjìogbè ìyẹn sọ wípé igbó gan-in òkè gan-in adíáfògún oníjànwòlé ọmọ ara kaka mọ́gun nígbà tó ń tọ̀ gbọ̀gbà àrùn lẹ̀ táwọn ọmọ ẹ̀ ń tara káká aláìléǹde wọ́n ní kán rúbọ kán ṣètùtù kí àjíǹde ara ba lè máa jẹ́ káàjíǹde ara ba lè máa jẹ́ kán má lè ṣòjòjò kán má bàa ṣàárẹ̀ ìwín ikẹ́ náà fi rúbọ pápá táwọn alágbẹ̀dẹ ń lò yẹn ẹ̀kọ epo wọn rúbọ ara dá kò sí àárẹ̀ mọ́. Wọ́n ní Ògún àrọyè ó lóun ṣẹbọ lọ́wọ́ igbó gan-in òun ṣẹbọ lọ́wọ́ òkè gan-in ó lára wọn ọmọ òun dá ara wọn ọmọ òun yè kékeré inú Èjìogbè ní Ifá ti sọ èlé. Ògún dá Ìwòrì ìyẹn sọ pé Ògún dá wọn ò lápò Ìwòrì wọn ò lọ́fà kò rókó kò yẹ̀nà kò jẹ́ yẹpẹ̀ lẹ̀ adíáfògún Ògún ń lọ sógun àfòyárún àkàlà wọ́n ní kára ńlẹ̀ ẹbọ ni kó ṣe Ògún rúbọ ó sì tutù ó lọ sógun yẹn alákìkanjú lògún jagunjagun ọkùnrin takuntakun ni kò sí iṣẹ́ tó le tàbí nǹkan tá a bá ní eléyìí òkè ìṣòro ìbá ló ṣe máa dé pẹ̀tẹ́lẹ̀ Ògún á dúró ó lọ sógun ó jagun ó ṣẹ́gun tógun ṣẹ́gun tán ó kẹ́rù ó kéré ń padà bọ̀ nílé. Kẹ́tì sọ fóògùn tẹ́lẹ̀ pé ogun tó ń lọ yìí ṣé wàá lè lọ ó lóun á lọ gbogbo ohun tó bá rí wàá lè faradà ó lóun á faradà ìgbà tó wá ń lọ lọ́nà ó forúkú dáfọ́n nílùú Ọ̀wọ̀wọ̀ wọ́n mú ìyá Ògún sílẹ̀ wọ́n ní ó rajà lọ́wọ́ wọn pé kò sanwó wọ́n lè sọ fóògùn pé gbogbo wọ̀sí tó bá ti rí lọ́nà òun má jà ó lọ ìgbà tó wá ṣẹ́gun tó jagun tó ṣẹ́gun tó wá ń padà bọ̀ nílé wọ́n á gbàyà ẹ̀ lọ́wọ́ àwọn tó ń mú ìyá ẹ̀ sílẹ̀ ó tún kó wọn lẹ́rú nílùú yẹn
ń bọ̀ lé bógun ṣe di ajagun ṣẹ́gun ní Ògún dáìwò ló sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Abájá jáde o, apàbí ó náà. Abájá jáde o, yéyé ya. Abájá jáde, apàbí ó yọ. Abájá jáde, apàbí ó yọ. Òrìṣà wọn wájà mélà lọ́dọ̀ ọba. Lórí bínú ṣe rí lóbi ṣe yàn. Abájá jáde apàbí ó náà. Abájá jáde o yéyé apàbí ó náà o. Abájá jáde apàbí ó náà o. Abájá jáde yéyé apàbí ó náà o. Adigbọ́ ti bá ọ̀rẹ́ gbẹ̀mí débi. Adigbọ́ ti bá ọmọ Ọ̀rúnmìlà. Bẹ́ẹ̀ ní bá ọdún yìí ṣàṣe mọ́. Bẹ́ẹ̀ ni kú lọ́kọ̀wé. Ọ̀rọ̀ tí koríko odò tí rúbìnì. Ògún bàbá ìjà eré ní ọba ń ṣe.